true life story. Àwọn jáde kan ló pè mí láti US. Wọ́n ní after tí àwọn ralé pẹ̀lú ìyàwó àwọn, ìyàwó wọn lé wọn jáde nílé. Bàbá àti ìyá ọkọ, àwọn yẹn bínú padà lọ sí Nàìjíríà. Ìyá ìyàwó dẹ̀ ṣì ń gbé nínú ilé pẹ̀lú ọmọ ẹ̀. Wọ́n ní láti Nàìjíríà làwọn ti fẹ́ ìyàwó àwọn. Wọ́n ní immediately táwọn dẹ̀ ti marry ni ìyá ìyàwó àwọn ti kó wá ilé nílé yẹn tó ti ń bá àwọn gbé ní Nàìjíríà. Because ó dàbí pé wọ́n wà òkè ní Naija. Wọ́n ń bá àwọn gbé 24 hours. Which is tèmi sọ fún wọn pé ibi tí mistake ọ̀rọ̀ ayé wọn ti wọ́ wá nìyẹn. Nítorí wọ́n sọ fún mi pé àwọn try láti settle ìjà ìyá ìyàwó àti bàbá ìyàwó. Bò ìyá ìyàwó ni ò gbà. Ó dẹ̀ ń gbé inú ilé wọn. Ó ní láìsí pé fẹ́ ìyàwó méjì. Ìgbà wo gan lẹ̀yìn gan yẹn enjoy marriage yẹn. Àṣà pálapàla nìyẹn. Because many things máa ń ṣẹlẹ̀ láyé tó jẹ́ pé àwa la máa ń fọwọ́ fà. A kì í ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. A wá dàbí pé ọmọ ẹlẹ́ran a máa jẹ gógó. Ọmọ aláṣọ a máa wà kìsà. Wọ́n ní láti Nàìjíríà yẹn, wọ́n ti bímọ fúnra wọn. Ìyàwó wá relocate lọ sí America lọ́dà ọkọ ẹ̀. Wọ́n ní after 4 years, àwọn lọ bá ìyàwó àwọn. Ìgbà tán débẹ̀, ọkọ ló bẹ̀rẹ̀ sí ní jòkóó ti àwọn ọmọ. Tí ìyàwó fi lọ sí School of Nursing, tó náà fi di nurse tó graduate. OND ni ìyàwó ní láti Naija, bo graduate lọ́kọ̀. Wọ́n ní immediately tó ti graduate tán. In the process, wọ́n níwèé, bóyá kó tó graduate, bóyá after graduation, I don't know. Wọ́n tún invite ìyá ìyàwó wá. Kò máa bá wọn gbé. Ìyá ìyàwó náà wà níbẹ̀. Wọ́n ní àwọn ìjà kan máa ń ṣẹlẹ̀ láàrin àwọn tó pọ̀ nọ́mà láàrin ọkọ àti ìyàwó. Wọ́n nígbà tó wá tún dìgbà kan náà, ìyá ọkọ àti bàbá ọkọ náà wá láti Nàìjíríà láti wá kí àwọn. Family àwọn méjèèjì wá wà nílé. Ó wá di lọ́jọ́ kan, wọ́n láwọn kọ̀ rí pé àwọn ọlọ́pàá dé. Àwọn ò pé kí ló ṣẹlẹ̀. Bóódà yìí pé bóyá nọ́mà agreement wọn ní láti láàrin àwọn àti ìyàwó wọn. Bò bóyá ìyàwó yẹn ti ń wá ọ̀nà tó yẹ pé fẹ́ fi lé wọn jáde torí èmi ní gbẹ́jẹ́ tí kan dá. Mi ò gbọ́ lẹ́nu ìyàwó nǹkan tó kọ sọ fún mi ni tó bá jẹ́ tó tọ̀ mi ò sí níbẹ̀ mi ìdẹ̀ tí gbọ́ lẹ́nu tìyàwó. Wọ́n pọ̀lọ́pàá sáwọn. Wọ́n parọ́ mọ́ wọn lọ́dọ̀ ọlọ́pàá pé òun threaten òun òun fẹ́ fi mọ́tò crush òun. Ó ṣàparọ́ oríṣiríṣi. Ọ̀rọ̀ di court case. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe findings. Ọkọ lose iṣẹ́ in the process. Nígbà tó ń lọ sí court tó ń lọ tó ń dé. Wọ́n nígbà tí àwọn adájọ́ yẹn wá rí pé irọ́ ni ìyàwó pa. Wọ́n dismiss case yẹn. Wọ́n nígbà tó ń dismiss case. Àwọn ẹbí méjèèjì ń try láti jókòó pé kán resolve issue yẹn. Ìyá ọkọ àti bàbá ọkọ ṣì wà láround. Wọ́n nígbà tó ń jà títí ìyàwó takú pé òun ò ṣe mọ́sẹ̀. Wọ́n wá reach agreement pé àti ìyá ìyàwó àti bàbá ọkọ àti ìyá ọkọ kí gbogbo wọn padà sí Nàìjíríà. With the hope pé bóyá tí ò bá séyàn ọkàn lẹ́gbẹ̀ẹ́ a lè ṣètò pẹ̀lú ọkọ ẹ̀. Ìyá ọkọ àti bàbá ọkọ bá ra ticket àwọn padà sí Nàìjíríà. Ìyá ìyàwó ò jẹ padà. But agreement wọn ni pé kí gbogbo wọn padà. Ọkọ wa ni pé nígbà tí adájọ́ yẹn dismiss case yẹn, òun wá lọ bá judge yẹn pé ṣé òun lè padà sínú ilé. Because òun ò mọ̀ bóyá òun save. Adájọ́ sọ fún ọkọ pé òun ò lè answer question yẹn kò lọ sọ́dọ̀ lọ́yẹ̀. Ọkọ dẹ̀ ni nígbà tó ń ṣe case yẹn lọ́wọ́ òun ti lose iṣẹ́. Kò sówó tóun fẹ́ fi lọ bá lọ́yà mọ́. Òun kàn lọ́wọ́ ibi tí òun ń gbé. Kóun lè stand back on his feet. Wọ́n lọ wáṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n try láti wà wọ́n mọ́. Wọ́n ní ìgbà yẹn wá bọ́ sí after Christmas. Àwọn ò ní time láti ṣe Christmas pẹ̀láwọn ọmọ àwọn nígbà tí kèsì yẹn lọ. Wọ́n wá láwọn lọ bá àwọn ọlọ́pàá pé àwọn fẹ́ gbé gift lọ fáwọn ọmọ wọn. Ìgbà tó máa dé inú ilé pẹ̀láwọn ọlọ́pàá, wọ́n rí pé kámẹ́rà ti wà ní gbogbo inú ilé. Wọ́n ní ìyẹn gangan ló wá bá àwọn lẹ́rù pé nǹkan táwọn dẹ̀ ṣe lọ bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ jọ́ọ̀jì nìyẹn o. Kó má di pé àwọn tó máa wá inú ilé tó máa tún wá set àwọn up ju ti tẹ́lẹ̀ lọ. Wọ́n ní bí ẹ̀rù ṣe ń bá àwọn gidi nìyẹn tí àwọn fi lè padà sínú ilé yẹn mọ́. Wọ́n ṣà ń ṣètò lórí àwọn ọmọ wọn yọjú wọn ṣe gbogbo ẹ̀ títí wọ́n ṣà ń bẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí lọ fún bíi 3 years ìyàwó lòun ò gbà.
about 7 months ago awon ti wa ri obirin kan lati Niger ti mo so fun pe kon wa careful no pelu awon obirin Nigeria to pe wo ti wowo ese ti wese won ko fe lo Nigeria n se ko lo seto lori obirin yen iya le nsin o wa dide o nbebe pe o fe pada si odo oko won mani wa pe mi pe kini ka won se ejo yin mo mi mi eyin dade mi ejo kini ko se because emi ti so opinion temi fun won pe emi fi pe to ba je pe to to obirin Nigeria yen e ti se find this yin to je pe ohun yin ti o ti ni je pe e ma wa mu de loyinbo to ma wa si ju ele ite yin so lowo e go ahead ke lo ma ri e te ba ti ma ri ton e so fun yale yin pe to ba ti le gba pe ke pe meji because iso ti so sin o ti iso ti so si won lowo o buyo si iso se ponla iyo se tudanu nibi ti oro de ki olorun ko sanu fun wa o ejo to ba je toto la won dade wa so temi o si nbe ti mi le ti gbo tenu yawo won kini ki won se nibi ti oro ide